ma sọ gbókiri torí n tí wọ ní kò fẹ lómìnira àwọn ìtọ́nà ìbáṣọlá ma sọ gbókiri ṣamọ́ndà ọlọ́run tó ṣe kékeré tí wọ́n ló kiri bóyá orí pé kékeré tí wọ́n ló kéré ní òní mẹ́rin dání lásìkò yẹn fún lómi ìbáṣọlá tí wọ́n ló kiri torí ẹ gbogbo ẹ̀ tọ́lọ́run bá fún dandan ni kálá yìí ni máa gbà lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀ tọ́lọ́run bá fún lọ́jọ́ kan mo lọ sílé olówó mo wá rí tálà yìí ni pé bùkátà wá síwájú olówó gbogbo ọjọ́ tí mo wá ń wà lẹ́ni tí mo rí yìí ń pè bùkátà wá síwájú olówó ibi ara wa tà mí dé mo wá sọ pé iṣẹ́ ẹ̀ mú ni ó ti dẹ̀ kẹfà tí mo rí tó ti ń wá àbò olówó sọ wípé gbogbo bó ṣe wá mo rí yìí kò máa tà ṣùgbọ́n ẹ jẹ́ ká máa dúpẹ́ ó lè jẹ́ ká máa dúpẹ́ ọlọ́run tó dá wa sáyé tó dólówó tó ṣẹ̀dá mẹ̀kúnù ó kúkú ní nítorí ìgbẹ̀yìn tọ́lọ́run bá fún dandan ni kálá yìí ni máa gbà lọ́wọ́ ẹ̀ ìgbẹ̀yìn tọ́lọ́run bá fún.